Ìyàwó kọ́bọ̀ fún àbọ̀.
kàn yín ni. Ojú òpó wa, òǹbẹ ló ń bẹ wá. Ẹ ti gbàgbé ọkọ mi ni. Èmi lẹ́mú òtán, bàbá òsá, ẹ̀mú tán bàbá bú sígbe. Ẹ bọ́ lè fi kalẹ̀ sí.
kìkìkì tí wọ́n lè kì tán wọ́n ló ń bá lé yọ kódó lọ́mọ kiri irọ́ ni bóòtọ́ ni ẹnìkan mú irọ́ ni bóòtọ́ ni ẹnìkan ò lè sọ ṣùgbọ́n àwọn àgbà máa ń sọ létí wa pé ìlú kan wà tí àwọn òkú ń gbé wọ́n ní ó wà láàrin yẹn gan-an kirigbodò wá mo ń láti débẹ̀ dandan mo ń láti dé ìlú àwọn òkú láti lọ mú Àlàbá Dẹ́mu mi padà wá sílé Àlàbá Dẹ́mu mi ó ń láti padà bọ̀ ó ń láti padà bọ̀ ó ń láti padà bọ̀.
níbo ni ó lọ. Adamu tó dábù fún mi ló ń bọ́ọ̀lù rẹ̀ látòkè nígbà tó fẹ́ lọ dábù fún mi. Nígbà tí ò wá sẹ́mu tó dùn lẹ́nu mi mọ́, bá ní kí n wá lọ sí ìlú àwọn òkú láti lọ́ọ́ mú wálé. Àbùkọ̀tà Adamu òkú. Olùgbọ́ni
Tàbí òkè fún ẹ. Ajá mi dán. Yóò sọ délé. Yóò sì kọ́ lẹ́nu tí mo yóò bá. Yóò sì fọ́ lágbára. Lọ́dọ̀ gbogbo. Sẹ́mìnì! Ọ̀fẹ́ lọ sí ìlú àwọn òkú. Bẹ́ẹ̀
bẹ́ẹ̀ ni. mo fẹ́ lọ mẹ́rin tó ti kú lọ lé. bẹ́ẹ̀ ni. ó sì gbàgbọ́ pé yóò ṣe é ṣe. yóò ṣe é ṣe. èmi ní bàbá òrìṣà tó lè ṣohunkóhun láyé. ẹ wo ẹ fi ọ̀nà ìlú àwọn òkú hàn mí wọ́n lọ bọ̀ àlùbọ̀ lọ́wọ́ yẹn nu. tó tètè kúrì àná. tó bá rí bẹ́ẹ̀ ká tó fọ̀nà ọ̀rọ̀ ẹ̀ a ní láti tọ́ ẹ̀ wò ó sì ní láti yege òróró wàá lọ sílé àbẹ̀rẹ̀ tí mo gbéṣẹ́ fún wàá lọ gba iṣẹ́ mi wá iṣẹ́ náà kò lórúkọ tí o bá ti mọ ilé àbẹ̀rẹ̀ tó gba iṣẹ́ náà bọ̀ èmi á gbàgbọ́ pé bàbá òrìṣà ni ẹni tó tọ́ ààrẹ sọ̀nà tó máa gbàrí adẹ́mu rẹ. ṣé kò ní bẹ́ẹ̀. làrí. mo dé tán. Nèyí. Àǹtí. Ọkọ mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Kí ló máa ń ṣe àwọn èèyàn gan-an? Kí ni wọ́n lé kiri nílé ayé? Bó bá rí wọn nígbàkúgbà pẹ̀lú ìṣòro ṣáá ni. Kò yé mi tó, ó yẹ lè là díẹ̀ yé. Òṣè yìí. Òótọ́ lọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó bèrè mọ́kàn dání. Ó dára púpọ̀ ọ̀nà àti jẹ ọ̀nà àti mu ọ̀nà àti ìlànà ọmọ aráyé ń bá a kiri kò sẹ́ni tó ní tẹ́lọ́rùn o kò sẹ́ni tó lè káyé já ìtẹ́lọ́rùn gbogbo kò sí gbogbo wọ̀nyí ló fa wàhálà fún ọmọ ènìyàn àpẹẹrẹ kan lé o ó fẹ́ rí ìlú àwọn ó fẹ́ lọ mẹ́rin tó ti kú. Kashiki mwambana kahazumani katumba kashiki mwambana kahazumani katumba kashiki mwambana gese neyi nesa neyi. Ẹ̀yin ará àdúgbò pápá aráàlú ẹ jáde ẹ wá wẹ̀yẹ. Bye.
ẹni tó lè ṣe ohunkóhun ní ayé. Ní ayé. Ó gbìyànjú. Àwọn ká tó fọ̀nà ẹ̀. Ó tún kú kíní kan tó ní láti ṣe fún mi. Kí tún ni o? Kí làbá tiẹ̀ kó ṣe o? Pátì ikú kan. Ikú kẹ̀. Lọ mú ikú wá sínú àwọn. Kó o sì gbé wá sílé. Kí n lọ gbé kúdè sínú àwọn. Kí n gbé wá bá yín. Lọ mú kú wá sínú àwọn. Ṣé bí bàbá òrìṣà ló pe rẹ̀ tó lè ṣe ohunkóhun nílé ayé? Bàbá òrìṣà, èyí máa pọ̀. Pàtìlé tó ń jẹ́rìí yáre tó rẹ̀ yáre àǹdórè yá ìbéèrè yá. Tó rẹ̀ dálébá. Ẹ dákun o, ọ̀nà ẹbọ ni wọ́n ń gbà délé ikú. Báwo la ṣe ń mọ ibi tí wọ́n gbà délé ikú báyìí? Kò sí méjì o, bí kò ṣe pé ká lu ọgbọ́n orí gidi, torí pé alágbẹ̀dẹ ò gbọ́dọ̀ pé rí kan ò ṣe é rọ, àwọn kòkò kan ò gbọ́dọ̀ pé àwọn kan ò mọ kòkò, ohun tí ò bá lẹ́nu òbí ọ̀gbọ́n kiri lọ. Ọgbọ́n ní tọ́lá ní káwa lọ́rùn. Ẹ káàbọ̀. Ẹ máa rọra. Ẹ jọ ọ̀nà ẹbọ ni wọ́n ń bà délé ikú. Ibo. Ọ̀nà ẹbọ là ń gbà lọ sí ilé ikú. Ikú.
Thank you.
Èwo tún lélẹ́yìí o. Bàbá yẹn àti ìyàwó rẹ̀ wọ́n ní kí n lọ gbẹ́kúdè wá fáwọn sínú àmọ̀. Mo wá gbẹ́kúdè tán, wọ́n wá fẹsẹ̀ fẹ́. Àmọ́ kò burú náà. Èmi ti ní kúlápọ̀ nìyẹn, mo kú tì.
tí ì lọ́kọ. Sẹ́lẹ̀ mo tó dàgbọ́ ní. Àlọ́ ti gbọ́kọ̀ lọ. Ẹ má gbé yẹn wá, mo ní àwọn ọmọ mi wà kò tí ì lọ́kọ. Ẹ̀yin èrò ọjà ẹ bá ń dá sí i. Ẹ má kọ́ lásẹ̀kọ̀ ẹ̀kọ́ ìṣọmọ yọ, ẹgbẹ́ tó ń ṣí, ọmọ mi wà kò tí ì lọ́kọ. Àní ẹlẹ́mu tó wà níbí, ó ti bá arẹwà ọkùnrin ọkọ rẹ̀ lọ. Ọmọ yín ni. Ọmọ mi wà ọmọ kan ṣoṣo ìmọ̀ bí wèrè yẹn, mo jẹ́ ti wí wọ́n, mo ní kó má fẹ́ ọkọ yìí kò ní mọ́ o. Ṣé ẹ fẹ́ kó padà wálé? Ọmọ mi wà mo fẹ́ kó padà. Ìjẹ́ ẹ̀jẹ̀ mọ̀ nínú. Ọmọ ẹ jáde. Ẹ mọ̀ mi. Èmi ni là ń tẹ̀. Là ń tẹ̀ ọ̀hún. Lẹ́nu ijọ́ mélòó kan sẹ́yìn, làdámu tó ń dẹ́mu fún mi ló kọ́lù lè látòkè. Nígbà tó bẹ́ẹ̀ lọ dẹ́mu fún mi ló bá kú. Nígbà tí ò wá sí ẹmu tó dùn lẹ́nu mi mọ́ bíi títa dẹ́mu mi, mo wá gbèrò lọ́kàn mi pé wọ́n wá lọ sí ìlú àwọn òkú láti lọ́ọ́ mú wálé kó tó máa dẹ́mu fún mi. Bẹ́ẹ̀ bá lè fi ọ̀nà ìlú àwọn òkú hàn mí, dájúdájú ó mú ọmọ yín padà wá fún yín. Ṣé tàdémù ni? Pàdé ẹ̀ bá jẹ́ wẹ̀ wá, àmọ́ ṣé Màá bá di mú ọmọ tètè wálé. Ṣé ẹ̀yin lẹ́mú lé? wà ní? Bó o fẹ́ mú bójì àkìrì mi, ẹ kú àlágbàlá, àníṣe wà mọ́ ọmọ mi wálé. Àbùṣẹ́bùṣe ẹgbẹ́ mú bá ti wọ́n
bára rẹ láàrin àwọn abàmẹ̀dá báwọn. Ṣé kí n sọ tòótọ́ fún yín bàbá? Lọ́jọ́ kìíní àná tí mo rọ́ ọmọkùnrin o, ẹ̀wọ̀ ara rẹ̀ ti wọ̀ mí lára pátápátá. Èmi ti gbàgbé pé tòótọ́ ni ọ̀rọ̀ àwọn àgbà tó ní ẹni bá fẹ́ ẹ̀wà. Ó fẹ́ ìyọnu. Ó fẹ́ ìyọnu bàbá. Ó ti yé báyìí. Bàbá. Ìjà ìjà ti gbéyàwó. Ìyàwó bò. Ẹ̀mú ni ìyàwó tèmi. Ẹ̀mú. Nígbà ìbá wa gbéyàwó, bó o láti bímọ. Ọmọ. Èmi ò mọ̀. Nígbà ìbá wa bímọ. Tani ó tọ́jú yín bẹ́ẹ̀ bá ti dàgbà. Bàbá, ẹ̀rù yín ti ń gbà mí o. Kí ló dé? Tóró ṣe é ṣe ká ẹ̀dá bàmì ẹ̀dá tó lè paradà tó ń kó mi. Ẹ̀wọ̀, ọmọ ọmọ lè bàbá mi. Máa bẹ̀rù. A lọ lé bàbá rẹ̀. Ṣùgbọ́n ká tó lọ, a láti dé ibì kan. Ibo. Ìlú àwọn òkú. Òkú. Wọ́n máa ń bí ilé bàbá mi jọ. Dúró ìlú àwọn òkú ni mò ń lọ. Ilé bàbá mi. Jáde lọ. Mo ní ilé bàbá mi. Kí ni sí ọ? Mo ya. Àní o jáde lọ. Nínú ìwé ìlú ìkà ìwé 419.
ẹsẹ̀ tó obìnrin wa ìyún di tòòsà. Òní lọ́jọ́ kù rẹ gbé o. Ó di gbélé o. Ó di gbọ́nà o. Nípa ní ayé mi rèé, káwọn ọmọ yẹn gbà mí. Ìjọba bá gbé wá ju ti bọ́lá. Ó ní gbọ́ pé wá jẹ. Nítorí olùgbò kù. Ó yà lẹ́nu. Àbí kò ní jẹun. Ó yà lẹ́nu. Orí yín bàjẹ́. Ibo lọ́dọ̀ bẹ́ẹ̀ wà. Dání yín mú bẹ́ẹ̀ jẹ́ta pẹ́ẹ́rẹ́pẹ́. Wò ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀. Inú gbóòlà lẹ́kùn sí. Bẹ́ẹ̀ni ẹ ṣe rè.
tiwa náà dà káwa náà fi ṣara rẹ bí. Inú wa dáhùn. Ni bàbá bá ní yẹ́sì. Ló bá gbójú sókè, ló tutọ́, ló fojú gbà. Bàbá ń kí bàbá, imú ni wọ́n yìí dáadáa. Ìjọ yóò wọ̀ ní jáyé náà. Ìyá àbúrò, tí wọ́n sì ṣe òkúrú jù ọ́, àwọn ẹwà gbẹ̀lì kó lè kárí ilé. Sori ká pé alẹ́ ní ìjòyè ń kú kó lo èmi fún àwọn. Tí olóṣù mẹ́fà ni ò tí àwọn aṣọ. Ṣé yóò gbọ́ tó lórí wí ni? Ó ní fúnra wa láàmọ̀ fúnra wa. Owó ẹ̀yìn. Ìyàwó owó ẹ̀yìn mo látẹ̀yìn. Ìyàwó kú. Ra àbẹ̀tẹ́lẹ̀ àti àìbẹ̀tẹ́lẹ̀. Sẹ́ni ìgbà tí a bá bẹ̀ mí yẹn tán, láti wá gba ti ara wa jẹ́ nìyẹn. Ìyàwó kú fún mi ní wá pàkan. Ìṣe ìkànnù. Ìkànnì ó gbọ́dọ̀ pa mí. Torí pé ìkànnì ó pọ̀ gbọ́ àwọn olórí ìlú tí ó ti ṣe ìlú ìṣe ẹ̀yìn. Èyí ìkà ó pa sí ọ̀nà ó pa sáyé. Ìkànnì ó pa mí o. Ẹ sàmì ìkànnì ó pa mí. Ìkànnì ó gbọ́dọ̀ pa mí. Ọmọ yìí àgbà ọmọ ẹlẹ́dàá rẹ̀ rẹ̀ ni. Ìyá fà. Pápá ti wọ́ o. Kí ló dé? Ebe ilẹ̀ yọ sọ́ọ̀sìtì orí rẹ̀. Mo ti gbàgbé, mo bá ara mi ṣe rẹ̀, mo yọ sọ́ọ̀tì nínú wa pa. Èrò wa ni. Ó ti tó fún pọ́ àtòkùn dọ́là. Iná ìlú mọ́. Èrò mọ́ra wọn bá tí mo lò wọ́n lọ́sẹ̀ tó kọjá. Sílẹ̀ mẹ́fà náà. Ó sì rántí iye kúrò lára rẹ̀. Ṣé ẹni gbogbo orí ọmọ tuntun tá a fi máa ń pè lókìrí tó ti wọ́n ní òkè òkun láti kó wà. Orí àwọn ní pọ́tẹ́ẹ̀lì rẹ̀ lò. Bẹ́ẹ̀ni pọ́tẹ́ẹ̀lì. Orí ọmọ àwọn wẹ̀rẹ̀ yìí kọ́. Èyí àwọn eléyìí lórí síkòní. Sẹ́gbà ẹ̀dá àwọn ọmọ yẹn sí orí Ṣáínà. Ó yá mú wa. Ẹbí àwọn ọmọ olórí Ṣáínà. Kò sí. Ṣé kí n fi kàdí kọ́ ló ṣé kí n fi fún ọ lépè? Náà ní ló pọ̀. Ó dà yín fi owó náà mọ̀ sí ọ. Ọjà o. Ẹ̀rí nǹkan tí yà wọ́n.
pẹ̀lú ìfàyàbalẹ̀. Ẹ bá mi fún ọ lóúnjẹ àti ohun mímu. Kí ni orúkọ rẹ? Láńkẹ́ ni. Láńkẹ́ o. Ìwọ ń kọ́. Bísí ni mò ń jẹ́ o. Ṣé ọkọ rẹ ni? Ọkọ mi ni. Àmọ́ a kò tí ì ṣègbéyàwó. Inú mi dùn láti rí ọ ìwọ Bísí, ọmọge tó pé ṣánṣán. Inú mi dùn láti rí ọ ìwọ Láńkẹ́, ọmọ àtàtà. Ẹ̀sìn mọ́ mi. Ẹ̀yin méjèèjì ṣe ń gbèrò àti di tọkọtaya. Ẹ má ṣe bẹ̀rù, mo fẹ́ ṣe yín lóore. Èmi nìyá aláàánú tó ń bẹ nínú igbó ńlá. Èmi nìyá olóòótọ́ tó wà lókè ẹ̀gàn. Ẹ má ṣe bẹ̀rù, mo fẹ́ ṣe yín lóore. Ẹ mú Bísí wọlé, kẹ́ ẹ fún láṣọ tó ṣe é rí. Gẹ́gẹ́ bí àṣà, ẹ mú Láńkẹ́ lọ sọ́dọ̀ bàbá àgbà nínú igi àràbà. Láńkẹ́, ọmọ
yóò máa lóyún. Obì yóò bí àwọn ọ̀tá yín sọ̀rọ̀. Atare yóò tarí ọmọ rere sí ọ láyé. Ìrèké kì í yàgò. Wẹ́rẹ́wẹ́rẹ́ kíákíákíá ló bá. Ojú ọmọ kì í pàbọ ẹlẹ́jẹ̀. Lọ́dọọdún ló máa lóyún. Ṣàǹkẹ́, mo fún ọ níyàwó rẹ lónìí. Tọ́jú rẹ̀ yóò bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ fún ọ láyé. Lóòótọ́ ni mo sọ fún yín, yóò bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ láyé. Ẹ máa lọ sí àlàáfíà, kò tún síre mi. Kí á mi ṣe tàbí bọ́ bá wọn yìí. Kí á mi ṣe tàbí bọ́ bá wọn yìí. Àgẹ̀làgẹ̀ láńgẹ̀ àgẹ̀yẹ ọ̀yà lábàbọ̀ ìwọ̀ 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 àgẹ̀láyẹ̀ ìwọ̀ láyé. Àwọn kan fẹ́ kó kú, àwọn kan fẹ́ kó ká iye. Àwọn kan fẹ́ kó kú, àwọn kan fẹ́ kó ká iye. Mo ní tìyẹ fún ẹ. Ọlọ́mà, kò lè ní bàjẹ́ o. Mo ní bàjẹ́ fún wa. Ẹkú ìjọ ẹ̀sẹ̀ fún ìlú ẹ̀kọ́ orin. Òye àná ló ti sùn. Ọ̀rẹ́ mi olórí. Ọ̀sọ́dún rẹ̀ nìyá nínú rẹ̀ ṣe ń gbàdúrà. Ó ní kíní kan èrèké ọdọọdún kiri. Alábìnrin wọ́n jẹ́ àtúpadà sẹ́yìn lọ́wọ́. Wọ́n gbàgbé mi o. Ẹ ṣe wo. Wọ́n gbàgbé mi o. Sórí wọ̀. Sórí wọ̀. Mọ̀sán o. Má jẹ́ mọ́ fídíò káàkiri. Ó ní bí ti ń ṣe mí o. Wọ́n ní. Ó ti wà lára rẹ̀. Ṣé mọ́? Wọ́n ní wọ́n sẹ́. Ó ti wà lára rẹ̀. Nsọ́. Ìdè dúró. Adẹ́rù rẹ ti dé. Àyè ṣì wà fún ọ láti máa sọ ohunkóhun tí o bá fẹ́. Adẹ́rù rẹ kò sí ìgbéyàwó kú ọ. Jẹ́ ìpadà díẹ̀. Kó pàdé ẹ̀ lọ́nà. Alaba mi ènìyàn àtàtà. Alaba mi ènìyàn gidi. Látọjọ́ tó ti kú, èmi ò lẹ́mu tó dáa mọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó jẹ́ ń tó ojú rẹ rí. Ìbànújẹ́ pàtàkì ni ikú rẹ jẹ́ fún mi o. Nítorí àwọn ọ̀rẹ́ mi ò wá mi mọ́.
àwọn aládùúgbò tí ẹ bèrè mi wò gbogbo wọn ti sá lọ pátápátá torí kò sẹ́mu tí wọ́n mú ìdí èyí ni mo ṣe wá ẹ wá wà làbá gbéra ńlẹ̀ jẹ́ ká máa lọ sílé wa. ó mà ṣe ìwọ Làǹkẹ́ kò tún ṣeéṣe kí n padà wá máa dẹ́mu fún ẹmú láyè ó dùn mí pé mi ò ní lè bẹ padà lọ sílé torí kó ṣe wọ̀ ara yóò gbọdọ̀ ní bá ṣe pọ̀ pẹ̀lú ọ̀run àmọ́ o gbà. ìgbàkúgbà tó ń gbẹ bá ti gbẹ pọ́n omi kalẹ̀ ju ẹyin àbàmì sínú omi yóò padà yóò dàbí ẹmu ó dìgbà o. ẹyin omi ẹmu Àlàbá kò jọ Àlàbá dúró náà bá mi sọ̀rọ̀ ẹyin àtomi àtẹmu òjọ́ra Àlàbá. ìlú òkú.
èyí. Adani. Elédùmarè. Elédùmarè. Irú owó òṣòwò lélẹ̀. Àbúrò ńlá.